Ìjí tí mo jí lónìí orin ayọ̀ ló bá mi mọ́lé. Orin ọjọ́ ìbí màmá mo yọ̀ sọ́rí Ọláyinka. Aya kíra mi o, ẹ kú oríire ọjọ́ ìbí ẹ̀yin. Àyájọ́ ọjọ́ òní ọjọ́ kẹrin oṣù kẹrin. Lọ́gọ́rin ọdún sẹ́yìn, 80 years ago lẹ wá sílé ayé. Kí wọ́n kí màmá pọ̀ kú ewu ọmọ. Ọjọ́ ayọ̀ ọjọ́ ọ̀dùnnù tá a bólú ọmọ. Ìràwọ̀ láàrin ìràwọ̀, ẹ bá mi kí mo yọ̀ sọ́rí Ọláyinka o. Aya kíra mi pọ̀ kú ewu ọjọ́ ìbí ẹ̀. Ọmọdé ọjọ́ ọ̀hún ti dàgbà, ó ti wá dọ́gọ́rin ọdún láyé. Happy birthday ma, mo yọ̀ sọ́rẹ́ o. Aya kíra mi, akíra mi ọmọ wọn nílùú ìràwọ̀. Ìràwọ̀ sùúrù bàbá ìlú bàǹtàbàǹtà. Ìlú tó fòkè ìgbòrà bí aṣọ. Ìràwọ̀ olókè mẹ́rin òtéńté. Ìràwọ̀ olódò mẹ́ta ọ̀tàràrà. Àwọn mo yọ̀ sọ́rẹ́ o. Abiyamọ tó tọ́, mama tó kún bọ̀. Adébóyin aya títẹ̀ bí. Mama Bíọ́lá ọmọ Kírẹ̀mí. Mama Kíyẹmí, mama Kínwálé, ẹ kú oríire. Àdùnní o, òkú ewu ọjọ́ ìbí òní jẹ́ sáré kan sílé bàbá rẹ. Ìwọ lọmọ wọn ní kire lẹ́ o. Ọmọ wọn ní kire, ọmọ ewu ìrìn ọmọ kan kú ọ̀rẹ́. Ọmọ adílẹ̀ gbé wura, ọmọ ewu ìrìn o. Ọmọ adálẹ̀ gbin su ìgangan. Ẹ̀yin la dálẹ̀ gbé wura. Ẹ dálẹ̀ gbin su ìgangan. Tẹ́ ẹ wá dáná kọ èso nílé bàbá tó bí kí lọ́mọ. Ọmọ wọn nílùú ìkirè ìlú àwọn ènìyàn àtàtà. Ìwọ láyé ògbómúlérò. Ògbómúlérò mọ jẹ́ àlẹ́ kan àbí mbésù aráàlú ọ̀yun. Ọmọ rírí pẹ̀bẹ̀ tí máṣọ wọ mi. Òpóróṣọ òpó gbàjà òpó kan dúdúdú lábẹ́ aṣọ. Kẹ̀kẹ́ ká dídùn aṣọ lè dìde ènìyàn. Ọmọ búrú ń ta kí nlẹ́ o. Ọmọ búrú ta kí wọn lọ rèé jẹ̀gbẹ́sù lámúkúderin ajẹ́fẹ̀yìntì níṣu egbodò. Ìwàlẹ̀ òpó ọmọ àfọ̀gbọ́jà àbí mbésù aráàlú ọ̀yun. Ìjàkẹ́jà kan tí wọ́n jà lọ fà nígbà ọjọ́ sí. Ó ṣojú ìta ni ó ṣojú ebi, ó ṣojú poro nínú oko. Ìbá ṣojú olóko ìbá làwọn. Ọmọ gbíre láàrẹ màmá mo yọ sọ́rẹ́ o. Aya kíra mi, bẹ́ẹ̀ ti ṣọjọ́ ìbí ẹ̀ ní ẹ ó ṣe tẹ̀mí ìlágbára olúwa ọba. Ìbànújẹ́ ayé òní kọ̀yìn ẹ ò ní fa àìsàn ló gbà. Bẹ́ẹ̀ bá ń gbóhùn ẹnu mi bí mo ti ń kì yín fún tọjọ́ ìbí ẹ̀yin. Àwọn ọmọ yín náà ní kí n kí yín dáadáa. Wọ́n ní bẹ́ẹ̀ ti ṣọjọ́ èyí ẹ ó ṣe tẹ̀mí. Olúwa fún mi láyọ̀ ilésànmí ilé mi jẹ́. Ìràwọ̀ èdè àfẹ̀dẹ̀ pábí ìyàbìnú ọ̀rọ̀. Ìgbà ọdún ọdún kan lágbára bàbá Edumare.